Elle est bien. Alors, pas l'heure de pourquoi vous voulez plus de ça. Il faudra que le président en lui. Thank you very much. Okay. Hello, Mike. Hello, Mike. Justice Ladin Akintolani Wakati so shoki. Iwájú adájọ́ ẹni pé 10 million ni mo bèrè wọ́n sì ní òun fún wa ní 2 million naira ní tí mò ń sọ ni pé owó kọ́ ló jàjù níbi tá à ń sọ yìí àtorí owó wá torí pé àgbòun lọ́wọ́ sunday àgbòun lọ́wọ́ afẹ́nifẹ́re àti gbòun lọ́wọ́ oòdua nation láti ṣe níta ṣe níta wá fún ni pé ẹ̀tọ́ ọmọnìyàn ẹ̀tọ́ ọmọnìyàn ńlá bá wá tó jẹ́ kí àwọn mọ̀fíjọ́ pé lákòókò mo dúpẹ́ lọ́wọ́ àwọn amòfin àgbà méjì tọ́npẹ̀lú mi àti ẹmẹ̀wà ẹyin náà wẹ̀yìn ẹni pé ẹ bá wẹnu lẹ ẹ bá wẹnu ẹkọ ẹni pé àwọn lọ́ọ̀yà sì pọ̀ kò sẹ́ni kankan nu wa ó gba kọ́bọ̀ lọ́wọ́ ẹnikẹ́ni àbí sunday ni o àbí afẹ́nifẹ́re ni o àbí oòdua congress ni o àbí oòdua nation ni. Ẹ̀kọ́ wo wa la lè rí kọ́ nípa ìgbẹ́jọ́ tí ẹ̀kọ́ tá a lè gbọ́ ni pé ẹ̀tọ́ bíbèrè fún ẹ̀tọ́ ọmọnìyàn kì í ṣe ta lèmú yàn ní jakadi fún ẹtọ ọmọnìyàn a lè béèrè fún anybody ó lè béèrè fún ó lè gbóhùn ṣe yorùbá mọ ó lòun bá ìlú kan ṣe mọ nàìjíríà ṣe mọ wọn lè béèrè kò lajà wá ohun tó là ní pé àwọn tábí ládùúgbò ọbẹ ẹjẹ kí wọn dìbò ṣe fẹ mọ bá nàìjíríà lọ abẹ bá nàìjíríà ẹkọ tàbí àti pé òfin ìdáàbòbò ló jẹ fún gbogbo wa bí ọmbrella ló di gbogbo wa ẹnìkan ò lè ṣe dànù ohun tí ẹkọ tàbí kọ bẹ ni. Pẹ̀lú ìgbẹ́jọ́ tí ó wáyé yìí ṣáàlè sọ pé olóyè sunday igbòho kò ní pẹ́ sọ́n fi wọ́n sílẹ̀ ní ibi tí wọ́n wà ní ìlú koto ni. Ẹbí tó wà ní kútọ́nù àwọn ará kútọ́nù lẹ́tọ̀ àti sunday wọlé ṣùgbọ́n tó ní wọ́n sọ̀rọ̀ wọn di 37th state of nigeria wọ́n sọ̀rọ̀ wọn di 37th lẹ́yìn àbújá àwọn lókàn tí wọ́n fi ti mọ́ ní kò sí nǹkan tó ṣe ń lù wọn sunday ní ẹ̀tọ́ àti wọ kútọ́nù ó sì donate days níbẹ̀ gbogbo ní táwọn sàlámì ń sọ tí àwọn lọ́ọ̀yà sí wọn ń sọ níbẹ̀ kò lè jẹ́rú wọn bí ká máa sọ wúṣọkúṣọ bẹ́ẹ̀ kò lè àdìmọ́ sọ wúṣọkúṣọ bẹ́ẹ̀ ṣùgbọ́n tó gbọ́n jẹ́ 37th state nàìjíríà náà fi ṣe bẹ́ẹ̀. Ṣé ìgbẹ́ni sá thank you sir. Ìgbẹ́jọ́ ìrìnlẹ̀ ti gbọ́ lé mi gẹ́gẹ́ bí ìdarí ilé ẹjọ́ olóyè sunday igbòho ni wọ́n ní fọ́n fún ní 20 billion pé wọ́n tẹ ẹ̀tọ́ ọmọnìyàn wọn mọ́lẹ̀
gẹ́gẹ́ bí wọ́n ti sọ 2 million naira ni wọ́n gbé fún ẹni tí ó darí ìgbẹ́jọ́ ìpè kí DSS àti Malami kó san fún ìgbẹ́jọ́ yìí. Ó ní BBC Yorùbá ti ń gbé sí ilé tí tẹ̀sí ń gbọ́ látàárọ̀. Ó bá tún ṣe ń lọ, a máa fi tó ilé tí. A gbìyànjú láti bá adájọ́ tí ó darí ikọ̀ DSS sọ̀rọ̀, ṣùgbọ́n àwọn ṣetán láti bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé olóyè Yomi Aliu tó ṣojú olóyè Sunday Igbòho nìkan la rí bá sọ̀rọ̀. Bí gbogbo ẹ̀ bá tún ṣe ń lọ, BBC Yorùbá a máa mú sí ilé tí ẹ máa gbọ́, a sì máa ṣàlàyé fún bó bá ṣe ń lọ. Adájọ́ sọ bẹ́ẹ̀ o, adájọ́ sọ bẹ́ẹ̀.